kí ló dé tó rest lára mọ́tò. Bàbá mi á lè bẹ̀rẹ̀ rest in peace. Bó sì ṣe tóbi tó yìí tó bá sùn láyé olùgbàlà kò ní sáàyè ńbẹ̀ mọ́. Yóò ti lo gbogbo space ibẹ̀ tán. Bẹ́ẹ̀ni sọ wá fẹ́ tóbi jọ lọ níbo ló ń tóbi lọ ṣé tá a bá ń gbọ́ náà bá tóbi ká mọ̀ pé wọn náà tóbi ni. Allahu Akbar. Bẹ́lẹ̀ ṣe wà tí bá ń bọ̀ de akọ́mi wọ́n mọ̀ sọ. Ọ̀pọ̀ èrò inú bàbá mi. Sọ̀rọ̀ pé bó ṣe wà yìí tó bá dìbò fún Peter Obi ò bá wọlé. Kí ló rí? Torí ẹ̀mẹjọ wọn kàbò rẹ̀. 8 votes per person. Ọmọ mi bẹ́ẹ̀ ti rí. Ẹjọ́ bó ṣe wà yìí tó bá kú kò lè sinmi. Torí bó ṣe tóbi tó yìí tó bá fọwọ́ rọgì ìgbàgbé. Yóò wò ó. Tó bá fẹ̀yìn tìgí lẹ́yìn ọgbà rẹ̀. Yóò kọ́. Bó ṣe wá fẹ̀yìn tí ọkọ̀ wá ń kọ́. Kó sún kó má gbèjà. Ọyá sún kọ́ lọ́kọjọ́. Bàbá mi má bínú, mo high temper. Bàbá mi, èyí tí mo rí ẹ̀ rí o. Àbí tá a jọ gbọ́. Ó di. Bàbá mi yóò ti dùn yín lẹ́rú ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ látàárọ̀ tẹ́ ẹ ti ń sọ yóò. Ìwọ sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ wa láwọn àìrí aláìsí. Bàbá mi ọkàn. Kọ̀tán. Dókítà sọ́sì dání lójú pé ti ń gbọ́rọ̀ báyìí. Ó ṣe ọkẹ́ dáadáa. Ẹ kí wọn ọ̀nà sanwó sọ́jú yìí. Ẹ ṣé o. Ṣé yìí ni? Tinubu. Wo bó ṣe rí bí bùkátà. Bàbá mi wọ́n jọ responsibility lóòótọ́. Ẹ kò yé mi sá, ẹ̀yin lẹ sanwó sọ́jú wọn. N kò lè gbọ́n tí mo fẹ́ sọ ni. Kú kalẹ̀ African Giant. Ìyẹn Burna Boy. Ó rán mi létí dìbànjì. Ẹja lánù. Erin mi lókun. Hippopotamus. Torí wọ́n ní kí adití ó lè gbọ́ la ṣe ṣọ́ọ̀ṣì ju ọmọ rẹ̀. Àmọ́ adití tó bá yàgẹ̀ nǹkan kí la ṣe fún. A mú etí rẹ̀ báyìí, a la etí rẹ̀, a kò rọ̀ sí àwọn àràpà. Ẹ kọ́ wa mọ̀ gbọ́ mi. Ẹ má bínú ṣé irun ojú ẹ̀ tó lọ́pọ̀ ìṣó fẹ́ fi ṣe dírẹ́dì. Ó lè fẹ́ wá ìṣì rẹ̀ bàbá mi. But why? Why now? Ṣé lẹ́yìn dúkùú jókòó ayọ̀ báyìí? Àpótí wo ni ó jẹ sáìsì wọn? Bóyá kó mọ̀ lo wheelchair. Extra large inú. XL. SLB. Ọmọ burúkú. Bàbá mi. Ọ̀gá láìsẹ̀. So ti travel rí sá. Plane wo ni ó gbé àwọn? Kí plane mọ́ lọ já. Yóò japa ni. Tó bá sì fẹ́ travel bó ṣe wà yìí. Sọ̀rọ̀ pé láì bẹ̀rù wọ́n gbowó ẹrù lọ́wọ́ rẹ̀. Ilé ẹrù rèé. Òun gẹ́gẹ́ lẹ́rù. Ẹrù ò sì gbọ́dọ̀ bẹ̀rù. Bẹ́ẹ̀ni. Ẹ lẹ́rù ló lẹ́rù. Bàbá tó bá fẹ́ gun flight. Sọ̀rọ̀ pé tíkẹ́ẹ̀tì èrè dì lọ́sàn. Kí ló tún dé? Ayẹyẹ kan lè gbá. Yóò wá di dọ́bù. Yóò di dọ́bù. Òtútù ó sì máa mú lóru bó ṣe wà yìí. Torí tó bá dàdú fèbúra bí akáchífù yóò ṣe rí. Yóò kàn wọ́n fi ní kò lè ṣiṣẹ́ tí ó sin ọba mi. Èyí tí mo sọ náà ti tó. Bàbá mi fi díẹ̀ sí. Kí ìfẹ́ yọkẹ́ sí. Bàbá mi fi díẹ̀ sí. Sọ̀rọ̀ pé wọ́n máa sọ pé gbogbo wa bá ṣe wà yìí. Pẹ́ńsù ni wa lọ́wọ́ ẹ̀ tó dá wa. Kí wá làwọn? Tempo. Ọdún pa mi, dáńtẹ̀ ló gbà. Dókítà mo ti ṣe tí mo fẹ́ ṣe. Ìtẹ́ wàá ṣe fún mi báyìí. Ẹ bá ń dé etí rẹ̀ padà. Agúnlẹ̀ chamber. Wọ́n lá etí rẹ̀ kó lè gbọ́n tí mo fẹ́ sọ ni. Mo sì ti ṣe tán. Ẹ dé etí rẹ̀.